ebi won wa leyin igba yen ni nkan ti o kere si odun meje ka nabi to ko laye le ori eko kan inu sahih muslim no hadith jabir na pe anabi man se kini o ima wan bi ayi o si wa salama si won ohun lo fa to fi je pe iqtida'an bin nabiyyi sallallahu alaihi wasallam fi qashi annabi ni sugbon yen o ye min ghairi shaddi rahli ilaiha ki wa se kin a pe ah mo fe disari awon sabe ni udu lose tin bo ko wa digba deru ko je pe nton ba bo sare ni bi o serin ajo eyi un le yan gbodo danwo sugbon eri won da kokko ida kan le kan pe nkan mi le to taban ti e se pe nkan mi le ngba ti e ke se pe un le yan do la niyan amo ti yan ba di aye un tan o to keyan se nkan un be amo ko ma la niyan re wa lati le eyin tori sare ni pile pe koda ẹni tó lóore jù láyé ló ń ṣe ńlá muhammad alayhi salatu wasalam kí wá ní mo fẹ́ dí madina mo fẹ́ lọ sọ́dọ̀ ṣe ńlá muhammad àwọn nǹkan yìí kọ́mọ̀ lórí ahán ẹja ṣàtúnṣe tá à ń wí jáde ọ̀rọ̀ wa ẹ̀sìn ni ìṣesí wa ẹ̀sìn ni so lóòótọ́ ìfẹ́ ànábì ó lágbára ju n tá a lè rò lọ ṣùgbọ́n n ti ń jẹ́fẹ́ emotion kọ́ kìí ṣe sentiment òun ṣe ọlọ́run anamọ́mọ́ ẹ wo àsìkò tá a wà yìí nísìn abá wa wí ọkàn yín ni ò lálàáfíà tọkàn yín bá lálàáfíà ni ẹ mọ̀ pé fi ànábì tẹ ẹ bá mọ tí ń jẹ́fẹ̀ẹ́ ni ẹ bá mọ̀ wípé àwọn tá ń ṣàtúnṣe yín kẹ wà nílànà ànábì yìí àwọn ni gan ni ẹ pé àpẹẹrẹ ìfẹ́ ànábì bẹ lára wọn so kí ẹ wá dìgbàdẹrù wípé mo fẹ́ lọ kí ànábì madina mo fẹ́ lọ ṣe ìyẹn tó bá dé madina tán mọ́sálásí ànábì lọ gbà lérò mo fẹ́ wá ṣe báadà tó bá dé madina ọwọ́ tọ́ kí èèyàn sọ pé mo fẹ́ sálámà sànábì so irú ààyè yìí náà èèyàn gbọ́dọ̀ sọ pé mo fẹ́ lọ síbi sàárẹ̀ àwọn sàábé ní udu kí n wá ṣe ọtọ́ kò èyí dìgbàdẹrù àmọ́ tẹ̀yìn bá ti wà madina àbí èèyàn wá bẹ mọ́sálásí ànábì wò ó tọ́ kéèyàn bẹ àwọn ààyè méjì náà wò gẹ́gẹ́ bí ààyè yìí tó jáyè tẹ àti makbara albaqi ẹlẹ́ẹ̀kejì nínú àyè pé àdúrà tán ni ká máa ṣe tá a bá débi tẹ́ àdúrà tá a ṣe lẹ́ẹ̀kan yẹn náà ni gbogbo tẹ́ ayé náà tún kọ sí àyè assalamu ala ahli al-qubur ni alifadhu rẹ̀ ó tóbi mẹ́rin àbí márùn-ún ọ̀kan nínú ẹ̀ wípé assalamu ala ahli al-qubur ọlọ́run sá ṣe yín pẹ̀lẹ́ pé ọlọ́run kọ́ ọmọ bá yín wọ́n ń ṣàlàyé ń tá a ṣe ni àkọ́kọ́ ń tá a ṣe ni pé a sálámà sí wọn a sì bù wọ́n ládùúà ànábì sallallahu alayhi wa sallam ti máa wá ń sọ rèé assalamu alaikum ya ahla diyar min almu'minina wal muslimina wa inna insha allahu lalahiqun asalullaha lana wa lakum alafiya ati wiyan ẹlẹ́ẹ̀kan àti títú ẹlẹ́ẹ̀kẹta ẹlẹ́ẹ̀kejì nínú nǹkan tá a ṣe a wà rántí alkiyama pé àwọn eléyìí náà a pàpọ̀ pẹ́ bóyá àwa náà ń bọ̀ wá dára wọn so gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ànábì tó ní inni kuntu nuhaytukum nuhaytukum an ziyarati al-qubur fazuruha fa innaha tudhakkiru al-akhira ànábì ní lóòótọ́ tẹ́lẹ̀ mi náà mo ní ẹ má dédi sáré ẹ má dé sàkání sáré kí ni ẹ wá kí bi sáré àmọ́ mo ti wá yọ̀ǹda fún yín nísìn ẹ lè máa lọ bi sáré torí pé eléyìí hùn náà gbàtà nábì ti ri pé tàwídìí ti jókòó àwọn èèyàn ó tó ọ̀rọ̀ ọmọ ò lé nítàlá búsù pẹ̀lú ọ̀rọ̀ ṣìrìkì yá ti mọ́ níbẹ̀rẹ̀ ká má wà jáde tán bá bọ̀ yẹn à ń tọrọ àdúrà à ń lọ ṣe kan ti wá fọ̀ wọ́n máa hẹ́ nísìn o aláfàzùrù ha ẹ máa dé di sáré yóò ràn nílé kí alkiyama ẹlẹ́ẹ̀kẹta tá a máa ń ṣe ń di sáré a wà á bẹ ọlọ́run ọba fáwọn òkú wàlẹ̀ ìsìgáfẹ́ du'ahu lamwat kọ wa dédi sáré kọ ma wa bẹ wọn kẹyà bàbá mi wọn sùn lọrùn afa wa ìṣewu lágbájá yékinní gbogbo eléyìí yẹn dán wò ẹ bọ́ ńláńlá ni kọ ma pe ẹni tó ti kú kọ ma pe ọlọ́run àmọ́ kọ ma pe ọlọ́run di sáré bí di àlè yìí hùn àmọ́ kọ ma pe òkú kọ ma bẹ òkú ìṣàbí ànábì tẹ lọ hamza gbogbo ẹ̀yẹn nire rárá o láàyè yìí àti láàyè mi náà ìyẹn bẹ òkú ìyẹn gbọ́dọ̀ bẹ wọ́n èyí ò sì gbọdọ̀ wá kí wọ́n gbé gbàmígbàmí àìké gbàmígbàmí bá lọ sọ́dọ̀ sáré nǹkan ṣẹlẹ̀ ṣe wá ní ẹja pàdé ibi tẹ bàbá lọ́la o wàhálà yìí pọ̀ o bí ṣe ń lọ yóò yé wa o nǹkan burúkú ni ìbínú ọlọ́run ọba ni ẹ bọ́ ni pàdé ibi sáré torí àdánwò ti ń ṣẹlẹ̀ sí yín láyé kí ni sáré ìfẹ́ ṣe àwọn yẹn ganan ní bùkátà sádùá yín ẹ̀yin tún sọ ọlọ́run ní àmúwẹ́tùn wọn ò gbọ́ nǹkan tẹ̀ ń sọ tọ́ mítà ti lọ wọn ní ká má bẹ ọlọ́run ọba má bẹ àwọn sáré
o si gbodo ke gba mi lo sodo won. So when you what all about shafa wal hajat min shirkun akbar eleyi o lewu ebon lanla ni mukhrijun min al islam yo yoko ninu islam yanya bal ilja illa allah ilja illa allah olorun ba nikan ni ko daju oro re ko gbogbo ni ra to ba de bo olorun ba ko mu ku in to sin fe e tin sele se olaburu ko le ku ore to nbere olorun nikan ni o dari mejeji yi ko kini o لقوله تعالى تقول ما بني وان يمسسك الله بضر فلا كاشف له بولون با غبا مو كلو نيرا سني كان بي تو لي لاو ني ان افا كان ما سو بي اولون تو تي او ما نو تو سي تو ما ساسو دوري الله اكبر ام كو تو ما با نيان او ساكو ني اومو مي نا ما سي بي بي بابا يو سي ما نا يو سي ما لو ما او يو ما ني سا تايينو بولون با با وي لو او سو ني اولون او فاسيرو الى الله ونا لو ما سو ما اولون تي تو ما غبا يين مو نجه ليلومي تي او لاين وان يمسسك بخير to ba wa gba yin mu pelu ore to ba fori kan yin un na lo ni kapa lori enikan ko olodun le lo yan olodun ni ke dari oro yin ko ala ni'am annabi sallallahu alaihi wasallam so pe idha sa'alta fas'alillah won ni kan to ba beere laye olodun ni ko bi to ba niran lowo kan to fe beere odo olodun ba ni ko si wa iran lowo eleke ninu ta ise ni di sare ohun ni pe ai de bi sare ma fora sare ogiri sare talaso te da sibe o ti e letona gugu awon block ile ebe yepe ebe elomi lo pe ah on dupe forun mo ti ri enikan to so fun mi ri pe ah njo to won ni da ko on to won onjo to won ri awon wa jijadu ta won ri bi wo sare mo bayi de on kan ra pala ni on lo to won te won lori male on ri epe on bu bayi won wa pe ah won ri je ko won lo won down lo na won sare da senu ni la ilaha illa allah olohun si gbe mi la ilaha illa allah olohun si gbe mi subhan allah ah o du ko fọlọ ah mo ko gba lo mi mo se ah inna lillahi wa inna ilayhi raji'un opada celebration for o ti olohun ti o ti dan ni re o o ti wa nla na ojise nla mo mo ni wa ran ti o di aisan o da operate re e wo o ye pe oro ta mo soho de si wi na lori pe ka mo fowo pa sare pe bi da ni tan ko si yan number 4 lo wa eh to ma di pe yo tun wa gba be on yo e le to wa ni se ri ka mo fowo pa sare kini alimamu dhabi se ba fa yin ni o gan so pe yan le mo fowo pa sare ati mo nso yi ohun awon alfa wa olomo saba si dada fun wa oro won e se masum oro won ni isma alquran ati sunna la bi dajo to ya alimamu dhabi ba so dagun kila nabi ko wa lokan wa oro alimamu dhabi bodo mo tele ta nabi ba wi ni bo ba ile ti yapa oro ti mo maliki fun wa la lo be kullun radun wa mardudun alay illa sahibu hadha alqabr sallallahu alaihi wasallam sallallahu alaihi wasallam allahumma amin ke to kenya ele ele tabarruk bi saud ala okay won se tori pe kenya ma fowo ra sare an fowo apata an fowo ogiri asikini inu kan to le ko bayan okun fani kenya lo ko sinu ebo so ele karun o na ri pe kenya to ma wa albarka pe ah okay awo ke awon eni olohun lati kan sagun ke akasalaye ko esin e ti o ye awon ewon eyan ti o si ya wa na ti o le ko gbo ke mi ti ko gan la gbaga rara ebora ori oke je awon ro jabalu ro ta ba gun nisin e ba gun e fe se video coverage na so ambele ko ani bata si so eyan gbodo gun ko ma gun boya jabalu odu ni e to je ti odu te so le kan unu ologun re gele leyin abi warumat ibi tan fi awon sabe si gege mi sa awon laile kan awon tan yan bi fi sibe pe e ma ju akọ so eye si mu ye pe be wa mu ye pe be pe e di lo le e pe ah ye pe le yo ibo ni awon eni olohun sabe di pe lo le wa ku ni alhamdulillah sebe ya kan lo di senu ni lo di sinu mo so pressure fun gbe yin to alhamdulillah ayo sin be yan pa le baka ni so e ko ni operation e to le pressure e ko lo wi follow re ni it one dyson allah god best ni best lokuta ngoya okuta udu mo mu deleyi okuta udu o leleyi okuta rumati eh won tun ma jamu won won ga tun a so sinu mi e ma ayo mi re mu ah ah won ran won ran won ran won ran ni okuta le mi ma eh eh won ran won ran ni o yi sin ben lo ni nisin
awon olomi okuta nu awon tun ma so okuta nu no mi iru ya yin si ko ma tun ada tan awon iwo nya e ba ti rokuta oke o no mi ni yin o ko ni kankan o jama o na so fun ayi o na nke fun ayi to ti ru okuta aye yo ba wa je nta mo ndi meru okuta era ko se okuta te ko la wa wi abukuta abada abukuta lo ni abukuta kanu abi ti kaduna olo mo sa sa ni ba e ti ju fi kun te so ngba ta so ko ya le to nkan da so abambi ta la le to nkan lo da won ta lo da na ba fun se sala ko to ba sunna mo ni kankan sa dakun awon lo tun wa to won kan da lo ye mi lo mi se wo lo to mo ta e mo ya wa olohun ni ja so tan ola jo kan soso olohun adupe fọlohun o alhamdulillah o mo sa gbo pe wa lo mo sa fi baraka si ziyara ina ko je gbigba won ju olohun fa wa tan ba wa la le jo na lo mo sa ba wa so won lo mo sa ba wa so won iru film bayi bi e se so le kan ohun ni ko mo ko mo lopin ko mo lopin ko mo lopin e lo je mi o e se o lo je mi o mo ko film da da bayi film je film yi o ti a o mi ki mo wa act re da da bayi ani mo film act da da subhanallah to ri ge yin mo npa re emi no ti a fe mo npa re ki wa mo ti sa mo act na ni e sa mo act e ti ma ti wa ko bi e ma wa lori sorry ta tu se le ni kan wa mo ba si ni se e ri pe ko mo act e wo ti se se laarin o se a ma won ti n be tan ko manuscript ero olohun to so wo mo raun oloda film yi le oloda mi awon sale so awon ni se presenter la pe won ni se abi e ni presenter bayi o ah ki wa la won eh olo sa da lori en ko producer nu one of producer okay producer ero olohun producer awon ni producer abi awon ero olohun kan na wa nbe won to melo kan nba tin tun wa nbo ati mo ka lu mo ngiri le mi afanu olohun e afa umra na ro olohun a mo ko mo ni nkan kan lowo oya oya toro ta wa ninu Allah ko to wa se to umura yi fun ara won igbo tun wa ku ola n ba tun ni send account pe awo to tun mu lo na nko onje to mo je lo yato sisi ayin o da wa gboro tun san won je n ba tun ni send account in bi ayi tun mo film act executive producer executive producer atawon co producer account tan ni send in ba tun se account send to eni ba tun da won account yi o lo o wa dibi jo e wo dada o si si korutin lo n ba wo ah e ma binu sa number kan ti o nbe ma film act lo to mo wa tun se dada o wa mo le mo tun wa de ya eyin mo sai e tun wa je nawo tan fun mi o allah sa e le tun wa se to ba ti mo je sallallahu wa sallama wa baraka ala khairin e kan mo ka to le yin e mi wo ah salamu gbara ka a dupe fun awon afa wa ale dupe fun awon sheik wa lori ziyaro ti a se ibi ti a ti gbe nwo ohun na ni lori television aleikum bi sunnati and the voice of truth ohun ododo aleikum bi sunnati egba sunna mu sunna dowo yin gbogbo ta so yin na latoke dele oro sunna ni ko sin keke kan be to ne dakun gbo eyin te wa nle e dakun e gba mu na awon eko ta ri ko ohun na ni pe esin wo kin sesin gigoke idinu esin wa kin sesin pe kini angunke pe kini pe awon ni islam ko si to na idinu gan ko da larafa ko so ki arafa aye lo gba tori na latara be e dakun ni awon eko ni o kare tu wo na sare kin se bi nkan ti a ti gbe ah okay ko si get ibe amo pe ka so pe amo ehun pe oke kan ti e wa nwa te pe npe jabalo arafa ko si ko si yi ta so yi ibun bi an ba ka tan latoke dele to gbonu sira to si wonu awon kutubul hadithi ko ni ba pe won pe pe ah jabalu arafa amo aji arafa o wa oke kan to si wa nbe jabalo rahma ko si nkan ti n je pe jabalo arafa ko si idinu gbogbo ẹnu la fi sọ ọlọrun kò san àwọn àfa àlẹsàn dáadáa ni jamiu islamiyya ọlọrun kò san àlẹsàn dáadáa ala pẹlú ògbọ la yín náà ẹyin náà ń bọ wá ẹ ń bọ wá ẹ ń bọ lọdún yìí ala ga amen. To ba ti jomo to ba ba kitabu alquran olorun ba mu to ba sunna nabi mu te ba ti ti ba nso be wo ma papo ni kani nta alkutubi kani ti won ba nso ko ba oro alkitabu ati sunna mu o ye kan debi kan se ma so fa pe nta so ni kẹru ma ba won pe se won ile oni ju se ti won ni jase ni bayi se won ni jase emi ata ya fa alkutubi online ati jo mo se rin won na na ah pade ri se jo pade ri tin ko ra ba se se wa e ma go ba se wa sodo ti wa ni lu wa ni shagam lai mo ye gba ko ra won le o le di pe ola ni won bo wa lemi o fe travel allah akbar
asibi olorun olorun ko gba lesson fun wa ati fun gbogbo eyin olugbo wa oluwo wa te nwo wa nle abi olorun ko gba lesson fun wa subhanakallahumma bihamdik ashara la ilaha illa anta astaghfiruka wa atubu ilaik assalamu alaikum wa rahmatullahi wa barakatuh ku ba lo ku ba ita nlo ku ba lati le yan nafila to se dede pe te ba yan nafila raka meji o se dede pe yan tu se umura allah akbar abi olorun ko gba lesson o amin assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Question one.